Ilé dùn alẹ́ wa.
O ti ko komo re. Ainde lo ko re baba. Ainde ni ainde. Ainde lo ko re. O le ni oje re. O le ni oje re. O le re. E bu omi. Eh. E te odu oye ku si. Eh. Oye ku oye ku lori omo yi. O lo ba tan. E fu mi ra la. Hey, ni ma goju ke ma wuru eyan te eyan je pe ba ti reji eyan ti ni bayi ti o to oru ejo mo ra ah yo fu ye loju yi yo se nu bi so yo lo we ni du a ai je o oko mi ai je ta ni do so we le ko se ba se wo ko la mo ara tin I bo ba dijo mi na agogo enu o se koko wo boro ba ti jawo bayi ko se ko mo wo beyan ba reyan ni won ba le yan soro si eyan ma nitori pe ni apade amoru eda ti se oro sire bo ba bole o se ko mo eh e sora o tori ojo mi o so ke onijo fenu ko e ma ko ma se ma do e se won o so ke ni da mu e se ma ba o e se won Christian. Ewa. Oni se ko lo. Emi o ba. E bo ba. E bo ba. Ani mi le do mi. E bo e lo. Mo le le ni baba. E bo ni le ni. O si ni o ma lo ba. E wo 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 wo. Ya buro. O je ri omo re o. Omo yi o ni ku mo o. E bo se wa wo yi. Bo ba lo gun odun laye. Kipo lere kete karun lere kete o wa ye lo o wa lo ri wa tolo tolo to ba ni ogan o wa wa o fo goji okele ni ku ba re kete o si mo yawo o pele emi lo di a emi lo di oju ni roju saanu ewo logun so le to gbe je se to hun to gbe je ewo e da ke je mo pariwo o pele o pele a mo jeun e to a pele a mo jeun Ah, Ewaola iseda re mo wa pe ni ayin o se mi o iya re lo se mi to lenu re gbaga to ni ko si ntin wu obin lara omo temi ntin wa nwu okunrin lara ti e Ewaola o na mo fe baje fun o ni mo se wa pe iseda re ni bi ki iya re mo ri o kinu re o mo wa mo baje ijo kijo bayi ni ijo asinwin ayo kayo bayi la yo didenu nitori pe ile ogba ona ogba ni se we ara gba Ewaola o ojo kojo to ba je okunrin ni ho ijo na ni ko ya were gangan o si mo si o iya mi ki le se nbi alabi ki lo wa se ni ayin I ti bi wo le se nibi ki se dandan ki fe wa ona o mi ran ni gbogbo le te se yi o Yeah, thank you.
lori oro Ewaola ni mo pe gbogbo eh e tan ko se ni se pe tele na lori odo beyan ba ni owo won wo to owo ti gbogbo fa bi se mo pe yo te yo pala te yo te o ah ore mi se ri awon odo to wa nja nto mi o fi lasan o mi an yo ka te lo mi to po ni a gbogbo ko bi oro kan mo ko jo mo pe pon de ti mo po le ni pe o peru mi mo ti wa joko saarin awon ode mi ko so se ki to so to ro fo ki so to ro fo so mo pe te yan ba su te ba fori tona ni mo ba lo si su wa o tu mi ka po ba pe mi loni tin ba down yo da pe mo jora mi loju yo do mi na e da ko gbe bi won na ka bi yin owo o ba ti e wa ju ni se ga kiri o to ba yan leru ko ni da fun ga kada fun yan Iya ti ka kile ku to pai. Tino ba wa ton laso e je un ton le ikono iba wu mi
keje ka ba ewa re je ka be ewa re je Ah, you want to come with me? I'm going to go back to you. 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 I'm going to go back to Everything like you look for. You are like, you did it over, like you know. Who is the job you look like you know? Thank you so much. That's all. You will see. You know, miss it to do. Well, you're a person. To go on, ball of my bad dake, you back it. He said, we call Monty over. To go yard at borrow, Laura is by only your logo. He said, we all go away, you know. That's the day I rock on, sir. Ṣùgbọ́n ìmọ̀ràn yà ni mo tẹ̀lé. Bẹ́ẹ̀ mo sì ní ẹ tètè bí kẹ́ṣe ń tẹ̀sí kẹ́ ló kò pọ̀ mí. Mo ní ìta ṣe jẹ́ ẹrùn ìlú náà ni. Síwáṣẹ́ òde. Ẹ bá ló kò ọ̀hún. Ẹ bá ti wá dé kẹ́ ẹ lọ jà. Ẹ múra kẹ́ ẹ lọ jà. Ọkọ mi ẹ wà ọlọ́kọ mi. Alówó ìyá bùn mí. Mo tètè sọ. Ọkùnrin fọkùnrin kan bá pè ọ nílùú yìí. Kódà kó sẹ́yìn ó di má tún dọ́kùnrin kankan náà. Lásìkò tó wà ọmọ kó rẹ wà lóbìnrin ọmọ ọlá tí wọ́n ní ọ. Gbogbo wọn mọ̀ wá ni. Bọ́n ṣe wá lọ́sùn náà mọ̀ wá lọ́sì. Irọ́ ni wọ́n ń pa. Ọkùnrin bá bọ̀ sàdéhùn lówùúrọ̀ kó tó da lẹ́wọ̀n àti gbàgbé. Títẹ̀tẹ̀ ò bá wá fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́. Ó mọ̀ dá ó mọ̀ sunwọ̀n. Kí ewébẹ̀ ó mọ ìyá ara rẹ̀ láàrin ewébẹ̀ o. Ṣé o fẹ́ gbọ́? Wọ́n dọ́kùnrin kankan lóhùn. Má fún wọn lójú o. Irọ́ ni wọ́n ń pa. Wọn ò lọ́rùn ọkùnrin ò lọ́rùn o. Ṣé o sì mọ̀ pé ọmọ ọlá ni ọ́? O mọ̀ pé o tún rẹwà. Bí wọ́n bá wá lọ́tún wọn mọ̀ wá lóṣù. Ẹwà ọlá ṣé ó wá da ìwọ tó jọ́mọ ọlọ́mọ yìí? Ǹjẹ́ ó wá sunwọ̀n? Kí irú rẹ tó ti bẹ́dun bẹ́rí? Kó o tún máa wá bọ́kẹ́rẹ́ wọn fàtàkùn. Ẹ̀sìn ìyá mi. Ẹ̀yin náà mọ̀ pé bára bá tugi, ara tu ewé. Bójò bá rọ̀, ara tulẹ̀. Nígbà tí wọn ò lókè mí lẹ́yìn ọ̀run, wọ́n ṣe wá kọ́rọ̀ yé dànù. Àti wípé ìrírí àgbà ní ṣàtọ́kù fún kìlọ̀ àgbà. Mo wá ṣèlérí níwájú yìí. Àti níwájú Elédùmarè pé wọ́n para mi mọ́ fún ọkùnrin. Ọmọ ọlá kò sí ojú. Ọdún ẹ̀ ó dùn. Sọ ti wá rí pé kì í ṣẹ̀bi èmi náà. Lóòótọ́ ni n ò lè pé kó kọ̀rọ̀ sí ìyá mi rẹ lẹ́nu. Àmọ́ síbẹ̀síbẹ̀ ìwà ọ̀la. Ibi òsóyin ni yọgbé ròyìn adùn. Ìwọ náà sì mọ̀ wípé ìlà ọdún yìí pẹ́ ṣú. Bàbá ni adìjú kẹ́ni burúkú kọjá. Tẹ́ni irú ò fi kọjá òdú mọ̀. Ya ni no ti ara mi se je ka fe kan je ko wo pa bi bo deyin na da eye mi wa